lawyer I'm reviewing the whole matter and I know I mean well like you. So you know me don't go let that's it. So you know something is good. You know me don't go. I'm very happy to see you. Baba, est-ce que vous avez un peu de temps? Je ne sais pas si vous avez un peu de temps. Je ne sais pas si vous avez un peu de temps. Je ne sais pas si vous avez un peu de temps. Je ne sais pas si vous avez un peu de temps. Je ne sais pas si vous Nous allons aller au mot. Ça y a des wannes, j'en ai un peu. Un qui l'a écobrique. L'ordre à Wau Chiri. Boubou, cabane, soit pour la taouboubi. Et basse case, il est baigné à ma dame. Au sommet, il est aussi j'ai pas d'aglodé. Tu as beau vocaux à dire, on dit. Nous est bé, mais on dit. Toi, dogon, toi, ma bâche, l'auto. Et oui, et pas lui. Moi, dog, bon fou. Au don, y'a coupé. Je ma peigne au lit d'affaires. Son bon homme a des lèvres. Tout le monde. Si c'est bien, je suis d'affaires. Les minants, je vais pas voir. Et mieux, les gens qui m'ont dit, je vais pas voir. Qui est-ce que tu as dit? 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 Papa, je suis là. Il est bon, il est là. Pamula lo ko tun tori pe o ba mi sun igbori ere ni awada ni ere ni awada mo si pe lady yen mu ni o jo omode ni enu wa looto ele ti lowo keyan mo je loju mo ni baba not how well not how far but how well abola sata ife gbodun ma daru res dere odule o ori dele odule na o je ba so ru e oda se so ti mo fe mo ni yo mi fabi Moi, t'es un sens, c'est une princesse, le roi. Princesse, Yabo, Yabo, Johnny. Princesse, il me dit, Johnny, princesse, go, Foka. Le roi, Yabo, Johnny, il est recording, c'est. On l'a enri. Princesse, Foka. Tout le monde, c'est que Yabo, je l'ai bassoro. On m'a bassoro. On l'a pas mis bassoro, le roi. Et d'un mot, tu vois. Yes. Qui va n'importe Yabo, je suis le roi. Oh, bon, tu vois. On ne sait pas maintenant à Bobby. On ne sait pas les bêtes. C'est mon lieu de vacances et le reforme. Soit ma tia, l'eau, j'ai vu, on ne m'a pas vu. Ok. Oda, mon nom a passé pour Beggar Bibaba. A tia, a tia, yo mio, a tia, et fait joyeux. Elle est. Toba Tasco, on est bien, Waouris. L'homme a pas fou. A vu, moi, j'ai un bateau bonito, côte, dans l'opa. Quand vous cherchez, vous n'avez pas de nom. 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 Et si vous avez besoin de vous faire un peu de temps, vous individuel. Et si vous avez besoin de vous faire un peu de temps, vous avez besoin de vous faire un peu de temps. Vous avez besoin de vous faire un peu de temps. Vous avez besoin de vous faire un peu de temps. Vous avez besoin de vous faire un peu de temps. Vous avez besoin de vous faire un peu de temps. Baba, quand on est au délire, je ne sais pas si tu es un peu de temps. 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 Tu es un peu de
se wo loko nu won won re de gbe camera fun opo so waju ni ebi le se ototo le ti wa e no e ma so be ni ma sha lasi gan won dora won abi church ni e so no tell me wala e se pa ni be sa lai si pa eh eyi o mu pa wa e be bawo daada ejo te ni kan ro le ngbo e ri po mo to na nbebe pe da ku mo se o mo binu en ti o lo pa ma bebe ni en ti o lo pa ibebe o ye ke wo mi mo la e sa ri gbogbo recordings won ati lago olopa ba olopa na se yo giti iya o je lomi ti ekuri lagbara olo tori gbogbo en ti o ye wo fi yaje ti en ba ti fi yaje yo je won aba kini o ni fun wa lekan si baba kin se kin ba wa daruko lekan si deji aderemi olofa ina le meje kini oro yanju yin fun awon osere theater yoruba lowo e ah ani ki awon na darapo ki gbogbo ojo kan ibe ko ko ni feju to yi egbe ni won ko report fun sugba ti kini ati keje keta won o so megbe wa a kan mara wa individually pe lagbaja idasi mi ta medo idase egbe o dasi kan sugba awon mo ode oni owo la won de ba bola nle ni won won se wahale ni oje o si joju fun won obinrin kan ma so fun ru bi pe baba se be yin na bo obinrin to wa so mo yin won se be si nko ejo e bo le nbe e ri pe di ari un opo gbolo yen gan lo mu mi wa pe mi nje mo ti bere ise yi baba sugar Mr. Latin to je are tampan o ni baba ijesha o ni kin so mo egbe tampan o so ninu video to fi so Instagram e ngba to ro e koko sele kokoro koro run lo ga wa lori egbe orun lo le moye wa kokoro ko le je mi ko pe ni so mo egbe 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 ta lai yo dide toro mo pa mo egbe ni ni pe baba so ba je president of Nigeria no fa ni wa la re o ni so ko so mo egbe si le na ibo to se le lo se re sa o ba ipa nfani nbe lare o ni so pe so megbe be ni awu na se wa awa ni alele ro yoro jina to ba die wi ni a ki ja si afeni afeni e wo njon ta se se bere ti atata temi ba won agba lenu e won yi fun are wa irobirin mo lo ani ti han bi so yan so ko ilaya se ri pe niran ani bi o se jisodi to pe to ba wa stage e ni mo nbo lo baba wa ni ko birin kan ka lo wa lo le ni won nte na gbo mo gbo mo awon asewo awa ku o la sewo a ku lo doko a ku lo le gbogbo obirin wa iya mi nto omo won o ti graduate won to mu wa o dunnu elo la ngba elo ni an gba lo yabo to depo to de se won odori ni gbogbo e la mo a mo rira wa sugbon a ko ri ko je tuntun loju wa o se adogun a emi be iya re mbo be mbo igu e be olaya olaya ajala be o kini ye e ma biro kaluku be o ko gbo lo je ka wu ara o fe wa pe ah ah nti ba gba o n sa ro pe tori pe mo wa wo ran court olopa le bo mi le gbon te wi ejo ti mo dero na mo ro ki n fo le ran mo wo bi idajo lo mo fe won fo mo nle lo ko mi yi ka be ni oni ti e ti oda o omo ti ni emi mu sugbon ko jale ko se se ku se ko wa ki wa bi ba se po ro nbe laarin yan o bi oni tele yan wole o abi ki mo be ni kankan yin loro ki se po ya nu ile o soro be ni aha so won kan ro po eni o won plan fun olohun o plan fa won na amen ju ba n lo thank you e seun Baba soro baba olofa ina to je agba oje ninu ise theater yoruba awon na ni asese ba soro tan yi baba na ti wa ni ile ejo bayi gaga bi ohun ti won so won ni pe
Hello. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní pé ọ̀rọ̀ náà pé ó ti wà nílé-ẹjọ́ báyìí pé àwọn sì wá láti ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní yóò wo àwọn kó jẹ́ pé tó bá ṣe é ṣe kí wọ́n gba bẹ́ẹ̀lì Bàbá Ìjẹ̀ṣà lónìí. Gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ nípa ti ọmọ tí ọ̀rọ̀ kàn nípa ti Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ tí wọ́n ní ò kì í ṣe ọ̀rọ̀ iléeṣẹ́ BBC News Yorùbá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, ọlọ́fàá iná sọ pé àwọn wá sílé ẹjọ́ yìí láti wá ṣe ohun tí olóyìnbó ń pè ní sọ́pọ́ọ̀tì fún Bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ tíátà Yorùbá. Wọ́n ní ohun tó gbé àwọn wá nìyẹn. Tó bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì BBC News Yorùbá, ilé ẹjọ́ gíga High Court nílùú Èkó, ní Ìkẹjà, òun náà ni a ṣe wà báyìí, níbi tí a ti ń retí kí ìgbẹ́jọ́ Bàbá Ìjẹ̀ṣà kó tẹ̀síwájú lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án lórí ìfipá bá ọmọ kékeré ní àjọṣepọ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, ọ̀sẹ̀ tó kọjá ni ìgbà àkọ́kọ́ tí Bàbá Ìjẹ̀ṣà tó fojú ba ilé-ẹjọ́, ìyẹn ilé-ẹjọ́ májísírèètì ní Yàbá. Ṣùgbọ́n adájọ́ ọ̀hún sọ pé níwọ̀n ìgbà tí wọ́n ti ní kán gbé ẹjọ́ wá sí ilé-ẹjọ́ gíga pé òun kò ní ọ̀rọ̀ láti sọ lórí ẹ̀ mọ́, nítorí ilé-ẹjọ́ gíga ó lágbára lábẹ́ òfin ju ilé-ẹjọ́ májísírèètì lọ. Ìdí rèé tí àṣìwà níbí lénìí. BBC News Yorùbá, àṣìwà ní ìkàlẹ̀, a ò tí ì lọ. Thank you.